stress of going to church today. Amọ̀ pé torí o tó ṣẹlẹ̀ ní o ní ìpínlẹ̀ Ògùn yẹn, ó máa jẹ́ kí ó fa àwọn èèyàn sẹ́yìn láti lọ sí ilé ìjọsìn lónìí. It has happened in the scripture. Ó ṣẹlẹ̀ nínú Bíbélì pẹ̀lú. Even during the time of Daniel. Nígbà ayé Dánielì. There was a king there. Ó ní ọba kan nígbà yẹn. The king said they must not pray in the name of God. Ọba yẹn sọ pé àwọn èèyàn ò gbọdọ̀ gbàdúrà lórúkọ Jésù. They should be praying in the name of the king. Ipe ni wọ́n máa gbàdúrà ní orúkọ ọba. And Daniel said never, I will never pray in the name of the king. Daniel wá sọ pé rárá èmi ò ní ṣe bẹ́ẹ̀. I will pray in the name of the God who created the earth and the heart. Ipe máa ma gbàdúrà ní orúkọ Ọlọ́run tó dọ̀rùn wá yé. And when Daniel was praying. Nígbà tí Daniel sì ń gbàdúrà. People were passing by. Àwọn ènìyàn kọjá lọ. And they saw him. Wọ́n wá rí pé Daniel ń gbàdúrà lórúkọ Olúwa. And the king said they must not pray in the name of God. Yìí ni ọba sọ pé wọn ò gbọdọ̀ gbàdúrà lórúkọ Olúwa. Immediately these people ran to the king. Ní kíákíá àwọn èèyàn yìí wọ́n sáré lọ bá ọba. We had Daniel praying in the name of God but not in your own name. Wípé a rí Daniel tó ń gbàdúrà lórúkọ Olúwa tí ò ń ṣe nípa orúkọ ọba. Immediately God, this king sent soldier to go and arrest Daniel. Ní kíákíá ni ọba yìí sọ pé kí ọmọ amúnikọ́ lọ mú Daniel. Praise the living Jesus. Hallelujah. Even before they arrest Daniel. Kí wọ́n tó mú Daniel. Daniel opened his window. Daniel ṣí fèrèsé rẹ̀. He opened his door. Ó ṣí ilẹ̀kùn rẹ̀. I must pray in the name of God. Ṣé mo gbọdọ̀ gbàdúrà lórúkọ Olúwa? Say those bandits come in, we are here for them. Ó jẹ́ kí àwọn agbébọn yẹn kọ́ wá mo wà níbí. Nípe yẹn tó wọn apá ni ẹ wá mo wà níbí fún ọ. Hallelujah. Ní nǹkan tó ṣẹlẹ̀ yóò máa yá kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó padà sẹ́yìn lẹ́yìn Jésù. Daniel stay fast in his house. Ṣùgbọ́n Daniel dúró ní ìdílé rẹ̀. He opened his door. Ó ṣí ẹ̀kú yàrá rẹ̀. He opened his window. Ó ṣí fèrèsé rẹ̀. Let him come in. Nípe tí wọ́n máa bọ̀. Wípé mi ò ní sọ mí ní orúkọ ọba gbàdúrà. Who is that person that want to take away the name of Jesus in your mouth? A ní ẹni yẹn tó fẹ́ gba orúkọ Jésù lẹ́nu rẹ. Is it the government? Ṣé ìjọba ni? Is it the bandits? Ṣé ọ̀wá fẹ́ bọ ni? Is it the terrorists? Ṣé àwọn apanirun? Will you take away Jesus from you? Tó fẹ́ gba Jésù kúrò lẹ́nu rẹ. Má ṣe gbà wọ́n láyè. Hallelujah. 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 Step fast in Jesus.